kú dédé àsìkò yìí o. Ẹ̀yin náà ni mò ń kí, ẹ̀yin aládàáṣe iṣẹ́ tó jẹ́ wípé iṣẹ́ pógún tó pọ́gbọ̀n kódà tó pa àádọ́ta, ẹ̀yin nìkan gélété báyìí lẹ́ẹ̀dá ṣe. Wọ́n bá ní kí ló dé tẹ̀ mú yàn ṣé ní gbogbo wọn ò mọ̀ ọ́n ṣe. Èmi ò sọ pé wọ́n mọ̀ ọ́n ṣe o. Àmọ́ ẹ má gbàgbé òwe àwọn àgbà tó sọ wípé kíkọ́ ni mímọ̀. Ìté èèyàn bá kọ́ lèèyàn mọ̀. Dípò tẹ́yin ó fi máa ta wọ́n nù pé wọn ò mọ̀ ọ́n ṣe, ẹ̀yin ò ṣe fi àsìkò sílẹ̀ láti kọ́ wọn. Nínú kíkọ́ wọn yìí, ẹ̀yin gan ti ní ipa rere nínú ayé wọn láti jẹ́ kí wọ́n mọ nǹkan ọ̀hún ṣe nípasẹ̀ yín nù. Lọ́nà kejì ẹ̀wẹ̀, yóò tún fún ẹ̀yin náà ní ìdẹ̀rùn bí wọ́n bá ti mọ̀ ọ́n ṣe. Ẹ̀yin ó kàn máa sọ fún wọn ni pé lágbájá ṣe nǹkan báyìí. Torí bẹ́yìn nìkan bá ń ṣe ní gbogbo ìgbà, nígbà ò bá yá ara ó dẹnu kọlẹ̀. Ṣé ẹ mọ̀ pé bẹ́yẹn bá ń lo ọkọ̀ gan lálòjù á máa dẹnu kọlẹ̀? Bẹ́ẹ̀ náà làgbára wa. Bí wọn nìkan bá ń ṣe gbogbo iṣẹ́ ní gbogbo ìgbà, ara ó dẹnu kọlẹ̀. Wọ́n wàá jó dìgbà tára bá tó dẹnu kọlẹ̀ káwọn tó yí ọ ká ó tó mọ̀ nípa àwọn nǹkan tó bá yẹ kí wọ́n ó mọ̀.